àṣà ń fò lókè réréré. àwòdì ń rà bàbà lójú sánmọ̀, àìlègbìyànjú ò jáde ó lè fò fẹ́. mo gbọ́dọ̀ máa gbìyànjú kí n lè dá lágbára, kí n lè máa fò bí àdàbà. àyábẹ́lẹ̀ obìnrin àdììtú olódùmarè ẹ̀ǹlẹ́ ń bẹ̀ ń o, ẹ kú kalẹ̀. díẹ̀ nínú àtẹ̀yìnwá. lọ́sàn-án ọjọ́ kan báyìí ó ké sí bàbá rẹ̀, ó ní. bàbá mi, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ fún bíbí tí ẹ bí mi láì ṣe àní-àní. bí ó bá jẹ́ báyìí ni ẹ wà tẹ́lẹ̀, ẹ kò bá ti ní èrò pé kí ẹ bí mi. ẹ kò bá tilẹ̀ lè tó ẹni tí ń ní obìnrin. ṣùgbọ́n àyípadà ti dé. ó di òwúrọ̀ àná tí mo ti fi ẹnu mi bà oúnjẹ mọ́, ṣùgbọ́n n kò rí kí ẹ̀yin pàápàá jẹun. n kò sì rí kí ìyá mi bu òkèlè. nítorí náà mo fẹ́ láti jáde kúrò ní àárín ìlú kí n fi orí lé ibikíbi tí mo bá rí. bóyá bí èmi bá lọ, ẹ̀yin àti ìyá mi lè rí ọ̀nà àti máa tọ́jú ara yín. ó dìgbà o bàbá mi. bí Ọlọ́run bá wí pé mo tún máa rí yín, a jẹ́ pé wọ́n rí yín. ṣùgbọ́n bí Ẹlẹ́dàá bá pé òní ni àrímọ́, a ó máa pàdé ní òde ọ̀run. ọjọ́ kejì tí ó dé ibùdó rẹ̀ yìí ló mọ̀ pé inú ìjàmbá pátápátá ni òun wà. ó di ọ̀sán ọjọ́ náà ni ló bá déédé gbọ́ tí kìnìún kan ń bú ní apá iwájú rẹ̀, tí ọ̀kan tún ń bú lẹ́yìn, tí ó sì dàbí ẹni pé bí wọ́n ti ń bú ni wọ́n túbọ̀ ń súnmọ́ ara wọn. Àdììtú Olódùmarè gun orí igi lọ. ó dákẹ́ nigínnigín nírètí pé òun ò rí kí kìnìún kan kọjá, ṣùgbọ́n dípò kìnìún, ẹkùn lórí. ẹkùn rìn sí wá, ó rìn sẹ́yìn, ó bá ti ara rẹ̀ lọ. ibi tí ó wà yìí jẹ́ ibi tí ó ti lè rí inú omi kedere. ìgbà tí ó kọ́ wo inú omi, ó rí ogunlọ́gọ̀ àwọn ẹja. ìgbà tí ó wò ó lẹ́ẹ̀kejì, ó rí ọ̀kẹ́ àìmọye àwọn ọ̀nì tí wọ́n ń rìn kiri nínú omi. onírúurú ni gbogbo wọn. ẹnu òmíràn gùn, ó rí ṣoṣoro, tí òmíràn kò gùn tó bẹ́ẹ̀, ṣùgbọ́n gbogbo wọn ni wọ́n ní eyín tí ó nípọn, tí ó mú bérebére bí abẹ. gbogbo wọn ni wọ́n sì ń wá sí òkè omi, tí wọ́n ń gbé imú sókè, tí wọ́n ń la ẹnu háńhá. ìtàn ń tẹ̀síwájú. Adiitu Olodumare. pé òun ti pẹ́ kí òun tó jí, kí Àdììtú tó wo àwọn nǹkan tí ó dẹwọ̀n yìí tán, òjò ńlá bẹ̀rẹ̀ sí í rọ̀. ìgbà tí ó sì fi máa dé ibùdó, àgbàrá òjò ti gbá gbogbo ìṣáná lọ pátápátá. Àdììtú Olódùmarè wo òkè lẹ́ẹ̀kínní, ó wò ó lẹ́ẹ̀kejì, ó tún wò ó lẹ́ẹ̀kẹta. omi bọ́ lójú rẹ̀, ó bẹ̀rẹ̀ sí ọ̀rọ̀ sọ. ó ní. Ẹlẹ́dàá mi, tèmi ti jẹ́,
Olódùmarè tèmi ti jẹ́ ọlọ́jọ́ òní tèmi ti jẹ́ láàrin ọmọ ènìyàn. Bàbá mi wá oúnjẹ kò rí jẹ, ìyá mi wá oúnjẹ kò rí jẹ, mo torí bọgbó nítorí àtijẹ, mo di ẹgbẹ́ akátá torí àtijẹ, alábàágbé kìnìún torí àtijẹ, èkejì ìmàdò torí àtijẹ. Ọ̀nàkọ́nà tí wọ́n bá gbà lónìí, ìwọ ẹlẹ́dàá mi má ṣe kọ̀ mí. Ìgbà tí Adiitu sọ báyìí tán, ó bẹ̀rẹ̀ sí í wá gbogbo agbègbè kiri. Ìgbà tí ó pẹ́ tí ó sì ti ń wá ibẹ̀ ká, ṣe ló dédé rí ilé ìṣáná kan tí òun ti ta sínú àkísà yípo lójú omi. Ṣùgbọ́n omi kò tilẹ̀ dé ibi tí ilé ìṣáná yìí wà rárá. Ìyàlẹ́nu ni eléyìí jẹ́ fún un. Kò yé bí ó ti ṣe lọ dá ọ̀kan nínú àwọn ilé ìṣáná wọn nìdí sínú aṣọ rárá. Bẹ́ẹ̀ ni ọjọ́ pẹ́ tí ó ti ta sínú aṣọ bẹ́ẹ̀. Ìgbà tí ó ṣe, Adiitu kó kúrò nínú ibùdó. Ó fi orí lé apá ọ̀tún rẹ̀. Ó ń lọ ṣá. Kò yà sí ọ̀tún, kò yà sí òsì mọ́. Ó nírètí lọ́kàn rẹ̀ pé ìgbà tí ó bá pẹ́ ṣá, òun ó kan ibi tí ọmọ ènìyàn ń gbé. Òun ó tilẹ̀ lè wádìí díẹ̀ nípa àwọn òbí òun. Lóòótọ́, ìgbà tí ó rin ìrìn ọjọ́ méjì gbáko, ó já sí ìlú kan báyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Ajédùbúlẹ̀. Ajédùbúlẹ̀. Ní àkókò yìí, ó ṣòro kí ènìyàn tó lè rí Adiitu kí ó sọ̀rọ̀ sí i. Fún odidi ọdún 7 kò gé irun orí. Rùngbọ̀n rẹ̀ tí ó sì bẹ̀rẹ̀ sí hù nínú igbó ti hù yàwìrì nítorí òun náà ti di ọkùnrin. Kò sí pé ó fi ọṣẹ wẹ̀ fún odidi ọdún 7 náà. Ewé ló fi ń gbu ara nínú omi. Aṣọ kan ṣoṣo ló ní lára. Òun náà sì ní ẹ̀wù àti ṣòkòtò péńpé tí ó ti fi ń lọ sí ilé ìwé rí. Ilé yìí sì ti wá ya tó bẹ́ẹ̀ tí ẹ̀wù ti kúrò ní ẹ̀wù, tí ṣòkòtò kúrò ní ṣòkòtò, tí gbogbo aṣọ dàbí jọ̀wọ̀lọ̀ gẹ̀dẹ̀ lára. Gbogbo ara dúdú fafa, irun orí rí gẹlẹtì, èékán ọwọ́ àti ẹsẹ̀ yọ ṣọbọlọ. Rùngbọ̀n hù yàwìrì, ìràwé àti ẹ̀rún igi àti onírúurú èèrà gba gbogbo orí kankan. Ìgbà tí ó kọ́ wọ àárín ìlú, wèrè ni gbogbo ènìyàn pè é. Ṣùgbọ́n eyín erin tí ó fi ń ti ilẹ̀ ló wo oníṣòwò kan lójú tí ó bá lọ sọ̀rọ̀ sí i. Oníṣòwò yìí kí i, òun náà dáhùn dáadáa. Ó béèrè kí ó jẹ́ kí òun yẹ eyín erin ọwọ́ rẹ̀ wò. Òun náà fún un láyè. Bí ó ti yẹ̀ ẹ́ wò tán, ló ní òun fẹ́ rà á. Adiitu tí kò tilẹ̀ ní kọ́bọ̀ lọ́wọ́ gbà fún un. Ṣùgbọ́n ìgbà tí oníṣòwò sọ pé òun ó san pọ́ùn 10, tí Adiitu Olódùmarè fẹ́ dáhùn pé pọ́ùn 10 pọ̀ jù ní ti òun, ṣe ni oníṣòwò kejì tí ó ti ń gbọ́ ohun tí wọ́n ń sọ ka pọ́ùn 25 lé Adiitu lọ́wọ́. Adiitu sá gba owó,
ohun tí ó kọ́ ṣe ni kí ó lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ta ọkà kí ó dá ọkà jẹ. Ekiri ẹran 6 bámúbámú ni ó rà fi bá òkèlè lọ sí àpòlùkù. Lẹ́yìn èyí ó wẹ̀, ó tún ara ṣe, ó ra bùbá kan, ṣòkòtò kan, ó sì tún ra fìlà kan. Wọ́n dá àwọn wọ̀nyí tà ní, kì í ṣe pé wọ́n fi wọ́n dá, ṣùgbọ́n síbẹ̀ náà ìgbà tí ó wọ aṣọ wọ̀nyí wọ́n bá a mu tó. Eléyìí san ju àkísà bíi jọ̀wọ̀lọ̀ ọ̀gẹ̀dẹ̀ tí ó ti ń kó bora kiri. Ó gbé orí rẹ̀ fún ẹni tí ń gé irun, wọ́n bá a ṣe é dáadáa. Ó mú abẹ mímú, ó fi fárun gbọ̀n. Bí ènìyàn bá wò ó báyìí, àfi bí ẹni pé kì í tún ṣe òun ni mọ́. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Adiitu dára lọ́mọkùnrin, àfi bí a bá máa tan ara ẹni jẹ. Bí ìlú rẹ̀ ìlákọ̀ṣẹ́ ti kéré tó, tí àwọn ènìyàn ọbẹ̀ sì burú tó, ojú àwọn ọmọbìnrin ibẹ̀ kì í kúrò lára ọkùnrin yìí. Adiitu Olódùmarè, ẹni Ọlọ́run dá, kò ṣeé fi ara wé. Ìgbà tí ó ti wá ilé kan háyà tí ó dúró fún bí ọjọ́ 3 ní Ajédùbúlẹ̀ ni ó ti padà sínú igbó tí ó wá eyín erin lọ. Ó pẹ́ díẹ̀ kí ó tó rí ibi tí àwọn eyín erin wọ̀nyí wà, nítorí ìgbà tí ó ti kù bíi wákàtí kan àbọ̀ kí kìnìún tí ó máa ń tẹ̀lé bí ajá dé Ajédùbúlẹ̀ ní ọjọ́ tí ó kó wá sí ìlú náà ni ọdẹ kan ti rí i tí ó pa á. Síbẹ̀ ṣá, ó dé ibi tí eyín erin wọ̀nyí wà dandan. Kò sí ìlú náà ní òde ayé tí eyín erin ti tà bí Ajédùbúlẹ̀. Ibi tí Adiitu sá ti di olówó nìyí. Ṣe ló ń lọ sínú igbó tí ó ń lọ pẹ̀lú ẹrù eyín erin. Ìgbà tí ó fi máa tó oṣù 2, Adiitu Olódùmarè ti ní tó 20 àpò owó dáadáa. Kò pẹ́ lẹ́yìn èyí tí ó ra ilé lọ́wọ́ ọkùnrin olówó kan. Owó ọkùnrin náà pọ̀ gidigidi. Bí ó sì tilẹ̀ jẹ́ pé ìgbà tí òpin ọdún kan fi máa parí, Adiitu ti ní tó 100 àpò owó dáadáa. Síbẹ̀ owó rẹ̀ yìí kò tó nǹkan rárá lára ti ẹni tí ó ta ilé fún un. Ibi ilẹ̀ títà yìí sá ni òun àti ọkùnrin náà ti di ọ̀rẹ́ pátápátá. Ọ̀rẹ́ wọn jinlẹ̀ gidigidi. Ìgbà tí Adiitu Olódùmarè parí ilé rẹ̀ tí ó ń kọ́ tán, bí ilé náà ni ọkùnrin yìí ń gbé, bí tirẹ̀ ni kò sí ẹni tí ó mọ̀. Ọmọ ló fi Adiitu ṣe. Ọmọ kan ṣoṣo tí òun pàápàá ní, obìnrin ni. Adiitu kò gbé ju ọdún 4 ní Ajédùbúlẹ̀ nígbà tí ọkùnrin olówó tí ó fẹ́ràn rẹ̀ yìí kú. Kò sì ju oṣù 6 tí ọmọ rẹ̀ kan ṣoṣo tí ó ní wọlé ọkọ nígbà tí ikú dé bá a yìí. Ìgbà tí wọ́n máa ka ìwé àkọsílẹ̀ fún pínpín ohun ìní ọkùnrin yìí, ohun tí wọ́n bá ní èyí. Eléyìí ni májẹ̀mú ìkẹyìn tí mo bá àwọn tí yóò pín ogún mi dá lẹ́yìn tí mo bá fi ayé sílẹ̀. Èmi, ìtùnú ayé ayédèmí, ògo Olúwa, kọ èyí sílẹ̀ lórí ohun ìní mi lónìí, ọjọ́ 13 oṣù kẹjọ, 500 ọdún ó lé 62 lẹ́yìn ikú Olúwa wa. Mo sì yan àwọn méjì yìí, òótọ́ korò àti èké ṣubú, ní àwọn tí yóò pín nǹkan mi gẹ́gẹ́ bí ètò yìí. Mo fi 500 àpò owó fún ìyàwó mi, ìfaradà, ògo Olúwa, kí ó máa lo èyí nì títí ọjọ́ ikú rẹ̀. Mo sì fi ilé mi tí a jọ ń gbé fún un. Òun náà ni kí ó ní owó tí àwọn tí ó háyà yàrá nínú ilé náà bá ń san títí láéláé. Mo fi 1000 àpò owó fún ọmọ mi obìnrin ní ìrètí pé òun àti ọkọ rẹ̀ yóò máa fi ṣòwò.
mo fi ilẹ̀ mi tí wọ́n ti ń wa epo mọ́tò fún pẹ̀lú. Mo fi gbogbo kòkó mi fún. Mo fún ọmọ mi obìnrin yìí, Àbẹ̀gbé, ní pẹ̀tẹ́ẹ̀sì 24 nínú àwọn ilé mi ní ajédùbúlẹ̀. Mo sì fún un ní mọ́tò ayọ́kẹ́lẹ́ 6 àti mọ́tò ẹlẹ́rù 6 pẹ̀lú. Èyí tí ó bá wù ú nínú àwọn ilé mi àti nínú àwọn mọ́tò mi ni kí ó kọ́ mú, kí wọ́n tó máa fi ìyókù fún àwọn tí mo pín wọn fún. Ọmọ mi, Àbẹ̀gbé yìí ní ìfẹ́ mi gidigidi. Mo sì fẹ́ kí ayé òun àti ọkọ rẹ̀ dára. Mo fi 500 àpò owó fún Adiitu Olódùmarè tí mo ti gbà ṣe ọmọ. Mo sì fún un ní ilẹ̀ mi tí wọ́n ti ń wa góòlù àti gbogbo oko rọ́bà mi. Kí ó mú ilé 12 àti mọ́tò ayọ́kẹ́lẹ́ 12 pẹ̀lú mọ́tò ẹlẹ́rù 6 lẹ́yìn tí ọmọ mi Àbẹ̀gbé bá ti mú èyí tí ó wù ú tán. Ṣùgbọ́n kí Adiitu Olódùmarè tó lè jẹ àǹfààní wọ̀nyí, ó ní láti fi ọwọ́ sí ìwé pẹ̀lú àwọn tí yóò pín ogún mi pé ìyàwó tí òun ó kọ́ fẹ́ ní láti jẹ́ ọmọ ajédùbúlẹ̀, kí ó sì tó lè fẹ́ òmíràn tẹ̀lé. Ó ní láti tó ọdún 10 gbáko tí ó ti fẹ́ ẹ. Mo fi ilé 2 sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan nínú àwọn àbúrò mi obìnrin 6. Kí àwọn tí mo fi sí ìtọ́jú ogún pínpín yìí pín ohun ìní mi mìíràn tí n kò tí ì dárúkọ lọ́nà tí ó bá wù wọ́n. Ẹnì kọ̀ọ̀kan nínú àwọn tí mo fi sí ìtọ́jú ogún pínpín yìí ní láti máa gba àpò owó kọ̀ọ̀kan lọ́dọọdún fún iṣẹ́ wọn. A ní láti máa yọ eléyìí ní ìbẹ̀rẹ̀ ọdún nínú àwọn ohun ìní mi. Fífi ọwọ́ sí ìwé. Ẹnì kíní, onírun-nǹkan, ìtùnú ayé, ayédèmí, ògo Olúwa. Ẹnì kejì, ẹlẹ́rìí, ìlọ̀rí, ẹ̀tọ́ ayé. Ẹnì kẹta, ẹlẹ́rìí, àjàlá, olódodo. Ẹnì kẹrin, agbẹjọ́rò tí ó kọ ètò yìí sílẹ̀, Oyèpọ̀ Ọgbọ́ndìran. Báyìí ni àkọsílẹ̀ tí ọkùnrin olówó yìí kọ. Ìgbà tí ó ń kọ kò mọ̀ pé òun ó tètè kú, ṣùgbọ́n kò pẹ́ jù bẹ́ẹ̀ lọ tí ó kọ tí ẹlẹ́mìí gbà á. Ajédùbúlẹ̀.